Wọ́n ní kí ló dé? Ah, èmi ò mọ gẹ́gẹ́ pẹ̀lú yín àfi bídíà. Èmi ti máa ń dípẹ́. Ó dáa pé ìjókòó pẹ̀lú ìrẹ́dì tún mi ṣe mẹ́rin pàtún ṣe lẹ́wà fún. Ẹ̀rọ ẹ̀ka ti ṣe ni ẹ̀mẹ́rin fẹ́ wọ́n ní àwọn àáfàá tó sálá olóhùn sáàfì kókó ní Saudi. Ìtàwọn bá wá rí túnṣe bó ṣe jẹ́ kọ́ lára túnṣe. Ẹlẹ́mìí fi ń ṣe ẹlẹ́mìí ṣe ìdáyà látọ̀dọ̀ yín. Láwùjọ Alùsùnmá. Ádámọ́lá àti Sáàlù Sáàlù. Àlọ́sùnmá tààlà. Oúnjẹ abá ti rí àwọn tó yẹ pé Fáídàrọ̀ Aítẹ̀lẹ́dí ni Yàtàbí òun náà máa tẹ̀ṣẹ́ àbá mi. Fàwùlá Ìkàlẹ́dí ni Sánmà Lọ́wù Fàdàrù. Abá ti rí àwọn tó ń tan ìrújú ká. Sọ àwọn tálọ̀ dárúkọ ni aláwùjọ ni ká ṣọ́ra fún wọn. Ṣùgbọ́n tó ti wá rí ká ẹnìsìn. Ó lẹ̀ tí mọ́mọ́ náà jù yín ti pẹ́ gan ni kì í ṣe kó bí wọ́n jẹ́ ìsìn kọ́. So bẹ́ẹ̀ lẹ̀ sí wà náà di sí náà nìyẹn. So ánàlá láàṣà ti wùdà rí. Ṣé ń bọ̀ síbò ní àti yípadà bò lè ẹjú fẹ́ tún mi ṣe yẹ́. Ẹjọ́ lọ bá ṣe ṣe Irú àǹkẹ́rà wẹ́ fi ìṣáàdù mi ẹ fún mi ní ìṣáàdù. Ní ìṣáàdù ìṣáàdù ẹ̀ ká tí a kankan lórí gbogbo àwọn àfáà sọ́làkù kan kọjá lórí ìgbé ẹgbẹ́ ìgbé tó sì mẹ́rì wá ń bẹ ìgbé ẹgbẹ́ kò bá súnà níbí mu. Ẹ ká kankan lórí ẹ̀. Mi ì tí mà ń tọ́ sọ bẹ́ẹ̀ ní ìtì. Ibo lẹ́yìn tí wàá rí ìtẹ́ ń fi ń rinlẹ̀ wípé ẹ ń bá sọ pé ẹgbẹ́ wà ẹ bá sọ pé ẹgbẹ́ ò sí ìtẹ́ ní ẹ̀ mú kẹ̀kẹ́ bọ́ lẹ́yìn tí wàá kàyàn. Nígbà mo sọ yẹ náà mo fẹ́ mọ èmi wà láti kẹ́kọ̀ọ́. Ẹ̀mí kẹ́ lọ́wọ́ lọ bá ẹ lọ bá àwọn àfáà yín tán kọ yín. Ṣọ̀rẹ́ wà ní pé wọ́n ṣe ṣe sọ́ọ̀lù Fàṣán ní Bẹ́láyé ẹ ti ti sọ́ọ̀lù pẹ̀lú wọn. Ṣé Kọ̀rọ̀bí ó ń bẹ láyé ẹ ti ti sọ́ọ̀lù pẹ̀lú wọn. Àwọn Ṣùyúùkù mí náà ń bẹ tán sì ń bẹ láyé tí wọ́n ti kú. Sọ àwọn tán ti kú ní wọn náà rọ̀hímọ̀ Ẹgbẹ̀rún ṣẹ́yìn. Bóyá kẹ́ ẹ fún mi ní àwọn tíra tí wọ́n. Àlẹ́ mi ìjókòó pẹ̀lú ẹni ẹgbẹ́ oníbídíà Hisbi mi ìjókòó pẹ̀lú. Abẹ́yẹ ti tàdọ́mù ni. Ebi ogun yẹn ló mọ̀ yàn. Ẹgbẹ́ kan ní àwọn ọ̀rọ̀. Àṣà ìdá àlìkà kúlà yàn kì í ṣe pé bóyá ìfín pamọ́. Tọ́ ẹ tó wá kọ tíra lórí ìbò ẹ ń pàwọn yẹn síbẹ̀. Sọ gbogbo yẹn ó ti ká náà. Wàkọ̀dìkúmtu Tòmó ti ti rọ́dà lórí tíra ẹ̀ tó ní bẹ lọ́wọ́ mi tán á fún mi bí ọ̀sẹ̀ méjì sẹ́yìn. Ìgbà tí mo sì rí gbogbo ìkọ́kọ́ ti mbẹ́ mbẹ́. So mo dẹ̀ ti rọ́dà lórí ẹ̀. Tọ́ ẹ lọ́run lo Kọ̀rọ̀dọ́wí ṣé Kọ̀rọ̀dọ́wí jẹ́ àfa súnà. Kọ̀rọ̀dọ́wí Ṣùhánàlá. Ata Ṣéèkù Sọ́lù Ìfẹ̀mí kò sọ̀rọ̀ lórí ẹ̀ lórí Kọ̀rọ̀dọ́wí. Abdulrahman Abdul Khalik. Sọ àwọn tẹ́ jọ jọra nìyẹn. Sọ èmi ò jọ yín sọ mi sì lè bá yín jókòó láyé Àbàdàn. Kéde ti bẹ̀rù fa. Àmọ́ mẹ́ni àti sọ́ràfù ni. Láàánú láwùjọ àlùsùn máa hà lálùbídà Àbàdàn máa hà lálùbídà láwùjọ àlùsùn. Ànábì máa ń jókòó pẹ̀lú àwọn tí wọ́n kọ́ sí ìtàwọn akọjọ́ olùbídà ó dàbí lẹ́gbẹ́ bóyá kìnní ló jókòó ó jókòó pẹ̀lú àmọ́ rẹ̀ tí tó fi kó láyé ni. Ó jókòó pẹ̀lú kí wàá ní í ṣe fún.